má bàjẹ́ búrẹ́lẹ́ o má bàjẹ́ búrẹ́lẹ́ ọmọ alárẹ̀ tí sọjọ́bí lónìí mo wá kí ìbálòdé tóní o òṣùpá akéwì mo tún ti débi ṣe mi mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ta mo dé nítorí Yéwándé Adékọ̀yà aya Bíọ́dún ṣe ń bẹ́ ń lé ní àbúrò òde aya Bíọ́dún Ìṣọ̀lá Tómọ́sì náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́ ọmọ wọn níjẹ̀bú Òṣọ̀ṣà mo ní kó gbéra ńlẹ̀ kó dìde àṣẹ ìsàmọ́dún o ọdọọdún lóró gbogbo wọn mọ̀ lọ́dọọdún lẹ́wà wà ní ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn òjòjò ní ìṣòwò kọ́mọ́lé náà jà kókókó lárọ̀ tá a lè ó mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ sùn o happy birthday to you o aya Bíọ́dún tí sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kó o pẹ́ láyé o kó o dàgbà kó o dògbó lágbára Ọlọ́run ọba mo wá ní kó gbéra ńlẹ̀ kó dìde òdìlé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú Òṣọ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ o mo nínú ilé àwọn bàbá rẹ̀ mẹ́bí wọ́n lọ́mọ ìlówó tí pò lórin ọmọ afábẹ́rẹ́ gúnyàn o mẹ́ẹ̀ẹ́bẹ́ fọ́kẹ́ kò ní Ìjẹ̀bú ìbáyín ní mẹ́gùn wọ́gbó rẹ̀ mọ́ ẹ̀yin lọ́mọ àfíjù Ìjẹ̀bú ti fọkọ rẹ̀ jà pinna bó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹni wíní bó bá wù Ìjẹ̀bú àwọn ní ẹni wíní bó bá wù Ìjẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọ́dún àgẹ̀mọ́lé ọmọ adúmadé o ọmọ adùn wọn kò pẹ́ dìyẹ jẹ ọmọ ẹlẹ́dìyẹ òkòkò mọ̀kan eléyìí tí bẹ́ẹ̀ ni yèyé ni mo gun ẹ̀yin lọ́mọ mo rẹ̀ tán àwọn òrokò tán ẹ̀yẹ sì ti lọ ọmọ mo ní sùtàn wọn lọ́bẹ ọbẹ̀ tó wà nílé òyìn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ o lẹ́ǹjẹ̀ bú ọmọ èrè nìwà àṣẹ ìsàmọ́dún lágbára Ọlọ́run ọba ọdún ayọ̀ ọdún dùnnú ló mọ báwọn ṣe lọ́lọ́run ọba ẹ̀wọ̀n apọ́nbẹ́pọ̀ rẹ̀ o arẹwà lóbìnrin ni ìbàdí àrùn ọbàdí ìlẹ̀kẹ̀ ẹni ọkùnrin kò lọ́nà tóní bẹ́lẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni àṣẹ ìsàmọ́dún o òṣùpá akéwì lèmi ń jẹ́ àfíjà akéwì tó gbòde àfíjà akéwì tí wọ́n ń wí o happy birthday to you o aya Bíọ́dún mi tí sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kó o pẹ́ láyé o kó o dàgbà kó o dògbó lọ́lọ́lọ́